ẹ̀yin olólùfẹ́ wa wọ́n máa tún kí yín káàbọ̀ sórí ìkànnì yìí Yorùbá Gbòde, ibi tá a ti kọ́ra wa lẹ́kọ̀ọ́ láṣà lédè àti lítírẹ́ṣọ̀ èdè Yorùbá. Lórí abala lítírẹ́ṣọ̀ náà la ṣe wà, a ò tí ì kúrò níbẹ̀. Orúkọ èmi pẹ̀lú kò sì yí padà, Olúrẹ̀mí Aya Afọlábí. Ẹ rántí pé lórí abala lítírẹ́ṣọ̀ tá a wà yìí, orin àwọn ọmọdé là ń yẹ̀ wò, àwọn orin kéékèèké táwọn àgbà fi ń kọ́ àwọn ọmọ wọn láti kọ́ wọn lẹ́kọ̀ọ́. Orin tí a fẹ́ yẹ̀ wò lónìí, òun náà ni orin ti ìkìlọ̀ àti wo ti ìbáwí. Ìkìlọ̀ la fẹ́ lọ nínú rẹ̀. Bó ṣe lè bọ́mọ wí náà lọ lè lo orin láti fi kí ọmọ nílọ̀. Ìwà yóò dáa, à ń kí ni nílọ̀ ìwà ìbàjẹ́, wa ò gbọ́dọ̀ ṣe é. Ìwà tí ò ṣe gbọ́mọ yàn tàbí ìṣe míì tó lè mú ìjàmbá tàbí tó lè pani lára, a kí ẹ nílọ̀. Má lọ bẹ̀, má ṣe é, ó léwu, ó mú ìjàmbá lọ. Ẹ jẹ́ ká wò kan nínú irú àwọn orin ọmọdé báwọn yìí tí àwọn Yorùbá máa ń lò láti fi kí ọmọ wọn ní ìlú pé ìwà ìbàjẹ́ kò dára láwùjọ. Ẹ jẹ́ ká mú ìwà ìbàjẹ́ kan gbòógì ká wá wo orin tiwọn. Ẹ jẹ́ ká mú olè jíjà. Ìwà ìbàjẹ́ ni láwùjọ. Yorùbá kórìíra ń jalè, nítorí náà wọn a máa ṣiṣẹ́ takuntakun. Ọkùnrin ṣe ní iṣẹ́ tirẹ̀ tó lè ṣe, bẹ́ẹ̀ náà lóbìnrin ní iṣẹ́ tirẹ̀ tó lè ṣe. Bẹ́ẹ̀ lọ sì fi ń kọ́ àwọn ọmọ wọn wípé iṣẹ́ là ń ṣe o, ká tó jẹun, a kì í jalè. Ṣùgbọ́n tó bá kàn sọ fọ́mọ wípé ẹ̀yin ọmọ wọn yìí olè jíjẹ́ ò dẹ́, ẹ má jalè mọ́, ibi tọ́mọ yẹn ti gbọ́ sí náà ló gbọ́ sí, ó ti lọ ńbẹ̀, ó ti gbọ́ etí nù, ó ti lọ. Ṣùgbọ́n wọn ò ní sọ bẹ́ẹ̀ fún un. Wọ́n á mú irú ẹ̀kọ́ yìí, wọ́n á kì í sínú orin, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní kọ́ fún àwọn. Ẹ jẹ́ ká wo orí orin báyìí. Kí ni n ó fò lè ṣe láyé tí mo wá o? Kí ni n ó fò lè ṣe láyé tí mo wá? Láyé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè, máa kúkú ṣẹrú. Kí ni n ó fò lè ṣe láyé tí mo wá? Ẹ wò bórin yìí ṣe kéré mọ́. Ẹ̀kọ́ ńlá ni Yorùbá fi ń kọ́ àwọn ọmọ wọn. Wọn kò ní fẹ́ni sọ pé ẹ̀yin ọmọ ẹ má jalè, olè ò dáa. Wọ́n á kì í sínú orin, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fi kọ́ àwọn ọmọ wọn. Àwọn ọmọ náà bá bẹ̀rẹ̀ sí ní kọrin, ṣùgbọ́n bó ṣe ń kọrin yẹn lóye ìtumọ̀, bó bá ṣe ń sọ ìtumọ̀ sí fún wọn láà máa yé wọn wípé olè ò ń ṣe ohun tó dára láwùjọ. Àtúbọ̀tán ẹ̀ kò bójúmu. Kàkà ká jalè, kúkú fi rẹ̀ sípò ẹrú lọ ṣerú ń bì kan, ṣe wọ̀fà ń bì kan, jẹ́ kán ṣiṣẹ́ tó máa fi fún ẹ lówó ju pé kó lọ máa jalè lọ. Ẹ tó jẹ́ ká gbọ́ orin yẹn lẹ́ẹ̀kan sí. Kí ni n ó fò lè ṣe láyé tí mo wá o? Kí ni n ó fò lè ṣe láyé tí mo wá? Láyé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè, máa kúkú ṣẹrú. Kí ni n ó fò lè ṣe láyé tí mo wá? Ẹ̀yin ọ̀rẹ́ wa níléeṣẹ́ gbádùn orin yìí, ọgbọ́n àwọn Yorùbá kan nìyẹn tó fi kọ́ wọn lónìí. Ó kúkú sàn fira ẹ ṣe, wá iṣẹ́ pẹ́pẹ̀pẹ́ tó lè mú owó kéékèèké wá fún ẹ. Irú àwọn iṣẹ́ wo la sọ pé à ń fira ẹni ṣẹrú? Bóyá ṣe lo ní tó bá fẹ́ roko bì kan bẹ̀ yẹn, kó gbàbẹ̀ lọ kó lọ bá wọn ró, kó gbowó ẹ sọ́wọ́. Ọmọlúwàbí èèyàn ni ẹ́, iṣẹ́ ló ṣe ju pé kó lọ jalè lọ. Kí là ń pè ní olè jíjà? Olè jíjà ni mímú ohun tí kì í ṣe tẹ́ni. Tó bá ti lè mú ohun tí kì í ṣe ti ohun tó hàn fún ẹ, kí ló ṣe yẹn o? Ó jalè. Tí nǹkan yẹn bá ń wù ẹ́ tàbí tó bá ń dà níyàn ẹ̀, wá bó ṣe máa rí owó tó máa fi rí pé o ṣe tó ń wù ẹ́ lọ́kàn ẹ̀ yẹn ju pé kò kúkú lọ máa jí nǹkan, kò lọ máa mú ohun tí kì í ṣe tirẹ̀, ohun tá a fi lé ẹ lọ́wọ́. Orin mìíràn rèé tọ́wọ́ Yorùbá tó máa ń kọ́ fáwọn ọmọ láti fi kọ́. Ó sàn kó o ṣẹrú ju pé kó o ṣe kí ni o, kó o lọ jalè lọ. Ẹ̀yin ọmọdé, ṣe rẹ́ kọ̀kọ́ mi. Ẹ̀yin àgbà, ṣẹ́yìn náà rẹ́ kọ̀kọ́.
kàkà kí n jalè máa kúkú ṣẹrú. Ẹ jẹ́ ká sá fólè jíjà. Olè jíjà ò ṣe ohun tó dára láwùjọ. Nígbà tọ́wọ́ wa bá tẹ̀ ní tó ń jalè, kí là ń ṣe fún un? Kíjọba gan kó tó dá lẹ́jọ́. Àdúgbò bíi tẹ́nìyàn bá ti jalè tọ́wọ́ bá tẹ̀, wọ́n ti dá lẹ́jọ́. Ẹni máa sọ lókùúta, ẹni máa nà á nà, ẹni máa gbá létí á gbá létí. Àwọn mi àti tètè lọ́wọ́ epo kẹrosí wá. Ìmí wọn wá táyà, wọ́n fẹ́ sọ sẹ́ni tó jalè lọ́rùn. Wọ́n fẹ́ kàn ṣáná sí níbi tí olè jíjà burú dé láwùjọ. Torí náà Yorùbá ò ní fẹ́ ní sọ fọ́mọ pé má jalè. Wọ́n á fi sínú orin yìí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọ. Yìí tó máa fi jalè, wá iṣẹ́ pẹ́pẹ́pẹ́ máa wá ṣe tó máa mú tó lè máa fi rí owó tó máa fi mú ọwọ́ lọ sí ẹnu jù pé kò bẹ̀rẹ̀ sí ní jalè lọ. Ẹ jẹ́ ká tún jọ kọrin náà lẹ́ẹ̀kan sí i. Kí ni wọ́n f'olè ṣe láyé tí mo wá o? Kí ni wọ́n f'olè ṣe láyé tí mo wá? Láyé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè, máa kúkú ṣẹrú. Kí ni wọ́n f'olè ṣe láyé tí mo wá? Yorùbá kà sí nǹkan ìtìjú. Nítorí náà ẹ jẹ́ ká sá fólè jíjà. Ẹ̀yin ọ̀rẹ́ wa, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ni tó ń gbọ́ wa lórí ìkànnì yìí, wọ́n sá tẹ̀ wá láago. Tó bá ti subscribe, gbogbo ètò wa pátápátá, ọ̀nà tí a lè gbà kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ lọ́nà ìrọ̀rùn, òun là ń sọ̀rọ̀ lé lórí ìkànnì yìí o. Ká wo àṣà Yorùbá bó ti ń ṣe, bó ti ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Tẹ̀ wá láago, gbogbo ẹ̀ á máa dá àrọ́wọ́tó rẹ̀ láti ìgbà dé ìgbà. Kó tó dìgbà mìíràn tá tún máa pàdé, tá tún máa wá orin ọmọdé mìíràn wá tá a fi ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Mo kí wa pé láyọ̀ o.